Oòduà Móhùnmáwòrán Gbangba Làṣántà. Ẹ kú ijọ́ méjì ijọ́ mẹ́ta níbikíbi tẹ́ bá ti ń bọ̀ mí. Nǹkan kan wà tí mo ṣàkíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ìtumọ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá. Nínú ẹ̀ náà àṣìṣe a máa wà o. Mi ò sì lè bá ẹnikẹ́ni wí torí pé ohun tí oníkálukú bá mọ̀ ibi tó bá mọ̀nà dé, Yorùbá níbi abámọ̀nà dé làátọ́ mọ̀. Ọ̀rọ̀ kan wà tí mo kọ́ nígbà kan, àwọn tí wọ́n mọ̀ wọ́n pè bó ṣe yẹ orí nì bó ṣe yẹ kó rí kọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ, àti ẹ̀ ti gbọ́, àti kà, àti rí nígbà míì. Wọ́n ní èkùrọ́ ńlá lábàákú ẹ̀wà. Ọ̀pọ̀lọpọ̀ ti túmọ̀ ẹ̀ sí nǹkan míì. Wọ́n ní èkùrọ́ ńlá lábàákú ẹ̀wà ní oríṣiríṣi láti gbọ́. Ó dà bẹ́ẹ̀. Mo ṣe sọ pé ibi èèyàn bá mọ̀nà mọ̀ náà ní ìtọ́ ọmọ. Èkùrọ́ ńlá lábàákú ẹ̀wà tọ́pọ̀lọpọ̀ ń sọ. Ẹni tó ní kò rí bẹ́ẹ̀ kò parọ́. Àmọ́ ohun táwọn náà ti wá ń sọ ó kù díẹ̀ káàtó torí pé kò yé wọn tó. Ìmọ̀ pín síbì kan o, kò sẹ́ni tí ọgbọ́n pín sọ́dọ̀ ẹ̀ àfọlódùmarè ọba àjọkẹ́ ayé àṣẹdá ọ̀hún. Kí ni ọ̀rọ̀ yìí gangan? Yorùbá kì í sọ pé èkùrọ́ lábàákú ẹ̀wà, kì í ṣe ẹ̀wà o, ká kọ́kọ́ mú yẹn kúrò. Torí pé ẹ̀wà tán ń sọ, wọ́n fi ń sọ pé àdí tó jáde láti ara èkùrọ́ ni wọ́n fi ń ṣe nǹkan tí wọ́n fi ń ṣe ẹ̀wà láti ṣo ara lóge. Àmọ́ kò rí bẹ́ẹ̀ torí pé Yorùbá yìí fi gbá kan bọ̀ kan nú. Wọ́n yìí fi òjò pé òjò, wọ́n yìí fi òjò pé òjò. Tẹ́ ẹ bá wo igi ọ̀pẹ bó ṣe lágbára tó, bó ṣe dáa tó, látòrí ọ̀pẹ ó di ẹ̀yìn wà ńbẹ̀. Bá a bá fi akọ́rọ́ já odi ẹ̀yìn bọ́, bí wọ́n bá ṣá, wọ́n kó ẹ̀yìn jáde, wọ́n á fọ ẹ̀yìn yìí dáadáa, wọ́n wá kó lọ sí ẹ̀bùnbi tí wọ́n ti fọ epo. Bí wọ́n bá fọ ẹ̀yìn tán tí wọ́n yọ epo, tó bá kù tó jẹ́ ṣakaṣaka ẹ̀, wọ́n á fún dáadáa. Orúkọ ti padà, ó ti porúkọ dà. Ṣakaṣaka yìí a máa pè ní làgìdì àbí ògùṣọ̀, a máa fi dáná. Tó wá kù, èso tó lé ń bẹ̀, èkùrọ́. Ṣe pé ó ti kó lódi ẹ̀yìn, ó ti kó lẹ́yìn, látòdi ẹ̀yìn abọ́ sórí ẹ̀yìn, ó ti wá di èkùrọ́ nísìn. Tá a yọ kúrò lára ẹ̀, tó jẹ́ epo ń bẹ̀, ó pín sọ́nà mẹ́ta. Tó wà lórí ẹ̀ tó léfò sórí náà ń pè ní ògèrè epo. Tó jẹ́ epo gangan ló wà láàrin. Tó wá kí sísàlẹ̀ ni Yorùbá ń pè ní ìkẹ̀tẹ́, tọ́pọ̀lọpọ̀ fi máa jẹṣu lóko láyé ọjọ́. Tá a bá wá yọ kúrò ń bẹ̀, àti yọ yẹn kúrò, àwa bọ́ sórí èkùrọ́ fúnra rẹ̀. Bí wọ́n bá pa èkùrọ́, kí láàrí? Àárí funfun nú ẹ̀ tó jọmọ nú ẹ̀. Eyín wọn máa tẹ̀ tí wọ́n fi gbé àdé jáde, àdé ẹ̀yàn nǹkan. Nínú àdí yìí ni wọ́n ti máa ń yọ ohun tí wọ́n fi ṣe nǹkan ẹ̀wà. Àmọ́ tó kù, tó lé nú ẹ̀ tí wọ́n pa nínú èkùrọ́, òun náà ti porúkọ da, ó ti di èèsàn. Wọ́n máa fi òun náà dáná. Àwọn alágbẹ̀dẹ wọn máa lò ní bí wọ́n bá fẹ́ dáná ẹ̀wìrì ní iṣẹ́ àgbẹ̀dẹ. Ọ̀pọ̀lọpọ̀ sì máa lò láti fi fọn iná, láti fi dáná pàápàá. Àmọ́ ká wá wò ká ti bi ìṣáná kíyèsí ògùn kìíní bó ṣe ń lọ ní kọ̀ọ̀kan. Kò sí ibi tí ẹ̀wà ní í ṣe pẹ̀lú èkùrọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, kò yé wọn. Bó o ṣe pa èkùrọ́, ó ti pò kọ́dà, kì í ṣe èkùrọ́. Ọ̀rọ̀ Yorùbá kan wà, orúkọ kan wà tí Yorùbá máa ń pe nǹkan kan. Wọ́n máa pè ní ọ̀kùrọ́, àwọn míì àti máa pè ní ọ̀pọ̀. Orúkọ wọn jọra lóòótọ́, kì í ṣe èkùrọ́, ọ̀pọ̀ ni. Kí lọ̀pọ̀? Ọ̀pọ̀ yìí wọ́n ń pè ní alábàákú ẹ̀wà, kì í ṣe èkùrọ́. Kì í sì ṣe pé èkùrọ́ lálábàákú ẹ̀wà. Ọ̀pọ̀ lálábàákú ẹ̀wà ni Yorùbá ń sọ láyé ọjọ́. Kí wá lọ̀pọ̀?
jẹ́ ń já yín sí òun ní kòkòrò ẹ̀wà olóyìnbó mọ̀ pé ní weevil bean weevil ìrẹsì náà máa ní amọ́ ní tiẹ̀ àmọ́ ṣe mọ̀ pé ìrẹsì kì í ṣe àpilẹ̀ ní oúnjẹ Yorùbá láàṣẹ ló kọ fún láṣẹ fowókọ ìbò pé ní ìrẹsì àmọ́ kòkòrò tí ń jẹ ẹ̀wà ní Yorùbá ń pè ní ọ̀pọ̀ pé ọ̀pọ̀ ńlá lábàákú ẹ̀wà torí pé tó o bá pilẹ̀ yọ ọ̀pọ̀ ìkúrò níbi tó ti ń jẹ nínú ẹ̀wà ó ṣe tán àti bẹ́wà kórí bomi gbóná torí ìfẹ́ tó wà láàrin wọn ìbáṣepọ̀ ọ̀pọ̀ àti ẹ̀wà bíi pé ká bára wa kú ni ọ̀pọ̀ ìfẹ́ fi ẹ̀wà lẹ̀ bẹ́ẹ̀ ṣàn tẹ́ ẹ̀ bá kẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan sí tẹ́ ẹ̀ bá mọ̀ọ́mọ̀ yọ kúrò ìmí àtúnṣàwọnú ẹ̀wà pé kẹ́ ẹ má lè yọ ń kúrò ó ṣe tán àti bẹ́wà kórí bomi gbóná ní Yorùbá ṣe ń sọ wípé ìfẹ́ tí wọ́n ní síra wọn ó dàbí ìfẹ́ ọ̀pọ̀ àti ẹ̀wà pé ọ̀pọ̀ ńlá lábàákú ẹ̀wà níbi tí ẹ̀wà bá ń lọ ọ̀pọ̀ ṣe tán àti bá wọnú omi gbóná ní Yorùbá ṣe ń sọ pé ọ̀kùrọ̀ àbí ọ̀pọ̀ lálábàákú ẹ̀wà kì í ṣe èkùrọ́ lálábàákú ẹ̀wà o kì í sì ṣe èkùrọ́ lálábàákú ẹ̀wà bọ́pọ̀lọpọ̀ ṣe máa ń sọ mo ní ń já yín sí lónìí níná torí ọjọ́ mi ọjọ́ rí a mọ̀ pàdé akẹ́ǹdégbègbọ́n lèmi jẹ́ mo bàbá tí dágọ̀jọ gọ̀jọ́ lágọ́dọ̀ ẹnu ọ̀rọ̀ fínní dùgbẹ̀dùgbẹ̀ fínní nù ọmọ ìbùmọ̀wé ìdókò ọmọ ọ̀kọ̀ọ̀kọ̀ dáná méjì ẹkùn èrìgbà títí dọjọ́ mi ọjọ́ rí tá a mọ̀ pàdé ó dàbọ̀. Oòduà Móhùnmáwòrán Gbangba Làṣántà.